ẹ wò àbí kí adífọ́lá wà kàn ṣe sọ̀rọ̀ ní o torí ìjì tó ká pátá tó ká kọ́ mú kó má padà wá oníbọ̀sà gan lè mọ̀. dábàdà ìjì tó lágídí tó ń lo formation gapọ̀ tàbí kọ́ yẹn pátá ṣébi tí bọ́ksà àwọn mi kalẹ̀ tẹ́ta wá ní. òdodo ọ̀rọ̀ àmọ́ má bínú ọ̀tún tẹ family mọ̀ díje wáyé kiri tẹkàn múlẹ̀ ń bí látàárọ̀. Táírù ni. mo jìbì. ẹ̀rín yín sì ń pa mí ìyá tí màrírì ti wá jẹkù lọ́wọ́ bákà tó fi gba cup ó bọ̀ wá kan mọ́ United tí náà. bọ́ọ̀lù bẹ́ẹ̀ information yóò dúró tán ni. ṣé wọ́n mọ̀ pé babaláwo tí ò dira ló máa kó mágùn lára ìyàwó pásítọ̀ ni. ó gbẹnu tán babaláwo tí ò dira ló kó mágùn lára ìyàwó pásítọ̀ ó gbẹnu tán. àkàlàmàgòdè ó máa kó bẹ́ẹ̀ bọ̀ lọ́dọ̀ mi. adíá fún Olúbàdé ọmọ àfìwà bọ́lẹ̀ búlúbúlú bí aṣọ. ìjẹta ni ó bá ń ṣìwà tèmi. ìgbà eṣiṣi kàṣàbá mi ṣìwà. ìgbà eṣiṣi kábíyèsí olóṣó ni ó bá ń ṣìwà tẹ̀yìn. ìgbà eṣiṣi kàṣàbá yín ṣìwà. ìgbà eṣiṣi kábíyèsí àyín lọ àyín bọ̀ báyìí lọ́wọ́ yìí tó ní súwìtì. àṣẹ. nítorí pé aṣá bíkin àrìn bíkin gòkè àràfá. ọ̀tún sáà ti wà mẹ́kà ni. ẹ ti mọ̀ ẹ ṣì máa sọkọ àṣetánì. kábíyèsí ó yá ẹ wúre sí. tó ẹ̀yin ìlú kẹ́bọ̀ fi kẹ́gbọ́ gbà o. àṣẹ. kí sápá fìlú ilẹ̀ kó gbọ́ àwọn olóyè lọ. Muideen ni. Mustapha ni. mo ṣe ni. kábíyèsí ẹ wo ẹ lọ rẹ níbọ̀ rẹ o. àṣẹ. ẹ̀yin ìlú. ọjà má jẹ mí ọmọ ẹlòmíì ní jẹ. kábíyèsí ẹ mọ bínú jóbò tí mo gbé láàárọ̀ yìí ló ní kíláàró nù. ó ṣe fa 2 pọ̀f gbogbo ilẹ̀ 150 iwájú àwọn olóyè. awu. ẹ wo ẹ lọ rẹ bọ̀ rẹ. àṣẹ. ó yá ẹ gbé lọ sórí ìtàlú. I'm proud. ọ̀tún bá mi ẹjọ́ fẹ́ bọ̀ yìí wá. APC ni. ẹ di ẹsẹ̀ ni. kò bàjẹ́ sí. ẹ tí ilẹ̀ náà ó dàgbà bẹ́ẹ̀ kí lè ẹ yú sáhùn torí mi nílùú àti kọ́kọ́ bàjẹ́ ni ó bàjẹ́ láyé Olúgbọ̀n skóòpù là ń jẹ ọyọ bẹ̀ kúrò ní sítórì kan ni àbí kí ni wàhálà. kábíyèsí ẹgbẹ́rún yín. o kò bàjẹ́ òsì ni ẹ máa ní lọ mọ̀gán tí mo fi jẹ olóyè. ẹ ní bọ́ọ̀rì. ó ti lọ it's gone. ọkọ yóò ní balẹ̀ kábíyèsí. àṣẹ. ọkọ̀ bá bá àárẹ̀ òní balẹ̀ lórí ibú ọmọ. Now we be transformer for who no get light. Electric for who one shock. Dúró bẹ́ẹ̀. Adéoyè Ọmọlálọ́mí o. ẹ má bàjẹ́ o so disrespectful èmi la Adéoyè ibo ni mi sá wà. ẹ tẹ̀sí wá wà romantic èmi lẹ́yìn fi old version pé èmi ni dúró bẹ́ẹ̀. ibo ni hello baby oh darling mo dẹ̀ mọ̀ kẹ́ ẹ like mi ni o ẹ dẹ̀ fẹ́ toast mi ni. Wọ́n ẹ bá wọ ẹ̀yẹn. Kò gbọ́dọ̀ kọlẹ̀. ṣé ẹ̀ ń gbọ́ format tó bá kan yẹn kọ́ kí ni bá bálákùbà bá yín fẹ́ ṣe sí. Wọ́n ajé tó fẹ́ sáwọlé pọ́tébù ni ó máa forí kọ́nà gbójáde. Adéoyè ó fẹ́ rí wàhálà. kò ní da fẹ́yìn àti wàhálà ẹ̀ ẹ gbà mí ibo yẹn ti rí àwọn ọmọ 2002 iná ó dáná mo gbé kalẹ̀. I want problems always. ìwọ tó bá bí ẹ̀dá súnmọ́ bẹ́ẹ̀ tí ìbá ti kọ̀ díẹ̀ báyìí tí ìbá fún ẹgẹ ta ìwọ wàá máa fàtẹ́gùn sí. God have mercy upon us. lásìkò eléyìí ní wèrè kan má fò èmi náà fi wà ní tí ó mọ ọ̀nà ọgbọ̀ngbọ̀n ni wèrè fi ń sá fún màálù. That's what it's is gone. àwọn wèrè bọ́ mọ́ mi lọ́wọ́ àgàgà yìí tó pupa yẹn máa jọ kínní ẹ̀ máa jọ kalẹ̀ sínú gbá ẹ̀ ni.